Ìwé Jóṣúà orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò sì wọlé. Olúwa sì wí fún Jóṣúà pé, wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni. Ẹ̀yin ó sì ka ìlú náà mọ́, gbogbo ẹ̀yin ológun, ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀kan. Báyìí ni ìwọ ó ṣe ní ijọ́ 6. Àlùfáà 7 yóò gbé ìpè júbélì 7 níwájú àpótí náà. Ní ijọ́ 7 ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Àwọn àlùfáà yóò sì fọn ìpè wọn nì. Yóò sì ṣe nígbà tí wọ́n bá fọn ìpè júbélì kíkan. Nígbà tí ẹ̀yin bá sì gbọ́ ìró ìpè náà, gbogbo àwọn ènìyàn yóò sì hó kú. Odi ìlú náà yóò sì wó lulẹ̀ bẹ̀rẹ̀. Àwọn ènìyàn yóò sì gòkè lọ tààrà olúkúlùkù níwájú rẹ̀. Jóṣúà ọmọ Núnì sì pe àwọn àlùfáà, ó sì wí fún wọn pé, ẹ gbé àpótí májẹ̀mú náà, kí àlùfáà 7 kí ó gbé ìpè júbélì 7 níwájú àpótí Olúwa. Ó sì wí fún àwọn ènìyàn pé, ẹ kọjá kí ẹ sì yí ìlú náà ká, kí àwọn tí ó há mọ́ra kí ó sì kọjá níwájú àpótí Olúwa. Ó sì ṣe nígbà tí Jóṣúà wí fún àwọn ènìyàn tán, àwọn àlùfáà 7 tí ó gbé ìpè júbélì 7 kọjá níwájú Olúwa, wọ́n sì fọn ìpè wọn nì. Àpótí májẹ̀mú Olúwa sì tẹ̀lé wọn. Àwọn tí ó há mọ́ra sì lọ níwájú àwọn àlùfáà tí ń fọn ìpè. Ogun ẹ̀yìn sì ń tọ àpótí lẹ́yìn. Àwọn àlùfáà ń lọ, wọ́n sì ń fọn ìpè. Jóṣúà sì pàṣẹ fún àwọn ènìyàn wípé, ẹ kò gbọdọ̀ hó, bẹ́ẹ̀ li ẹ kò gbọdọ̀ pariwo, bẹ́ẹ̀ li ọ̀rọ̀ kan kò gbọdọ̀ jáde lé ẹnu yín títí ọjọ́ tí èmi ó wí fún yín pé ẹ hó, nígbà náà ni ẹ̀yin ó hó. Bẹ́ẹ̀ li ó mú kí àpótí Olúwa kí ó yí ìlú náà ká. Ó yí i ká lẹ́ẹ̀kan, wọ́n sì lọ sí ibùdó, wọ́n sì wọ̀ ní ibùdó. Jóṣúà sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Àwọn àlùfáà sì gbé àpótí Olúwa. Àwọn àlùfáà 7 tí ó gbé ìpè júbélì 7 níwájú àpótí Olúwa ń lọ títí, wọ́n sì ń fọn ìpè wọn nì. Àwọn tí ó há mọ́ra ogun lọ níwájú wọn, ogun ẹ̀yìn sì ń tọ àpótí Olúwa lẹ́yìn. Àwọn àlùfáà sì ń fọn ìpè bí wọ́n ti ń lọ. Ní ọjọ́ kejì, wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀kan, wọ́n sì padà sí ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ijọ́ 6. Ó sì ṣe ní ijọ́ 7, wọ́n dìde ní kùtùkùtù lí àfẹ̀mọ́júmọ́, wọ́n sì yí ìlú náà ká gẹ́gẹ́ bí ti ìṣáájú lẹ́ẹ̀méje. Ní ọjọ́ náà nìkan ṣoṣo ni wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Ó sì ṣe ní ìgbà keje, nígbà tí àwọn àlùfáà fọn ìpè, ni Jóṣúà wí fún àwọn ọmọ ènìyàn pé, ẹ hó, nítorí tí Olúwa ti fún yín ní ìlú náà. Ìlú náà yóò sì jẹ́ ìyàsọ́tọ̀ sí Olúwa, òun àti gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀. Kìkì Ráhábù panṣágà ni yóò là, òun àti gbogbo àwọn tí ń bẹ ní ilé pẹ̀lú rẹ̀, nítorí tí ó pa àwọn oníṣẹ́ tí a rán mọ́. Àti ẹ̀yin, bí ó ti wù kí ó rí, ẹ pa ara yín mọ́ kúrò nínú ohun ìyàsọ́tọ̀, kí ẹ má bàa yàsọ́tọ̀ tán, kí ẹ sì mú nínú ohun ìyàsọ́tọ̀ náà. Ẹ̀yin á sì sọ ibùdó Ísírẹ́lì di ìfibú, ẹ̀yin á sì mú ìyọnu bá a. Ṣùgbọ́n gbogbo fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti ti irin mímọ́ ni fún Olúwa. Wọn ó wà sínú ìṣúra Olúwa. Bẹ́ẹ̀ li àwọn ènìyàn náà hó nígbà tí àwọn àlùfáà fọn ìpè. Ó sì ṣe nígbà tí àwọn ènìyàn gbọ́ ìró ìpè, tí àwọn ènìyàn sì hó kú. Odi náà wó lulẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ li àwọn ènìyàn wọ inú ìlú náà lọ, olúkúlùkù tààrà níwájú rẹ̀, wọ́n sì kó ìlú náà. Wọ́n sì fi ojú idà pa gbogbo ohun tí ó wà ní ìlú náà run, àti ọkùnrin àti obìnrin àti èwe àti àgbà, àti akọ màlúù àti àgùntàn àti kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣùgbọ́n Jóṣúà sọ fún àwọn ọkùnrin 2 tí ó ti ṣe àmì ilẹ̀ náà pé, ẹ lọ sí ilé panṣágà nì, kí ẹ sì mú obìnrin náà jáde níbẹ̀ àti ohun gbogbo tí ó ní, gẹ́gẹ́ bí ẹ̀yin ti búra fún un. Àwọn ọmọkùnrin tí ó sàmì sí ìwọlé, wọ́n sì mú Ráhábù jáde, àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, àti àwọn arákùnrin rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Wọ́n sì mú gbogbo àwọn ìbátan rẹ̀ jáde, wọ́n sì fi wọ́n sí ẹ̀yìn ibùdó Ísírẹ́lì. Wọ́n sì fi iná kun ìlú náà àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Kìkì fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti irin ni wọ́n fi sínú ìṣúra ilé Olúwa. Jóṣúà sì gba Ráhábù panṣágà là àti ará ilé bàbá rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Ó sì jókòó láàrin Ísírẹ́lì títí di òní olónìí, nítorí tí ó pa àwọn oníṣẹ́ mọ́ tí Jóṣúà rán lọ sáàmì Jẹ́ríkò.
Joshua sì gégùn lé àkókò náà wípé ègún ni fún ọkùnrin náà níwájú Olúwa tí yóò dìde tí yóò sì kọ́ ìlú Jẹ́ríkò yìí. Pẹ̀lú ikú àkọ́bí rẹ̀ ni yóò fi pilẹ̀ rẹ̀, àti pẹ̀lú ikú àbíkẹ́yìn rẹ̀ ni yóò fi gbé ilẹ̀kùn ibodè rẹ̀ ró. Bẹ́ẹ̀ ni Olúwa wà pẹ̀lú Joshua, òkìkí rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ náà.